Ẹ kú dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òdì ẹ jẹ́ kí a gbàdúrà bàbá wa olùfẹ́ wa wọn àṣeyín lọ́ba Gbénga fún àánú àtọ́jú rere ńlá láti àrígbà o àrùgbẹ́ fún oore ọ̀fẹ́ yín tí ò wọ́pọ̀ o tẹ́ tún jẹ́ kárí ọjọ́ ìṣẹ́gun mìíràn nínú oṣù karùn-ún ìyẹn àti ọlá ní forúkọ yín o fún ogun tí ẹ̀ ń ṣẹ́ fún wa àdúpẹ́ ogun rírí ogun àìrí ogun tí ẹ̀ ń ṣẹ́ fún wa èyí tẹ́ ń ṣẹ́ lọ́wọ́lọ́wọ́ àti èyí tẹ́ ò tún ṣẹ́ ẹgbà ọpẹ́ àti ìyìn wọ̀rọ̀ tá ò gbéyàwó lẹ́nu kó ṣe ayé ọkàn àti ara wa ní rere kó má ṣe lòdì sí wa náà ìjọ ìdájọ́ nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristu lọ àmì ìwé ọ̀run ṣíṣí tí a tẹ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ èdí ọjọ́ ìṣẹ́gun ogúnjọ́ oṣù karùn-ún àkòrí tí a ò gbéyàwó lẹ́nu sọ wípé láti àsọtẹ́lẹ̀ sí àṣẹ láti àsọtẹ́lẹ̀ sí àṣẹ àmú àkọ́sórí wa nínú ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ ìkẹta Genesis orí ìkíní ẹsẹ̀ ìkẹta Olúwa sì sọ pé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà ìmọ́lẹ̀ sì wà nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹfà dé ìkẹsàn-án orin Dáfídì orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹfà dé ìkẹsàn-án nípa ọ̀rọ̀ Olúwa ni a dá àwọn ọ̀run àti gbogbo ogun wọn nípa èémí ẹnu rẹ̀ ni ó gbá àwọn omi jọ bí ẹni pé òkìtì kan ó tò ibú jọ ní ilé ìṣúra kí gbogbo ayé kí ó bẹ̀rù Olúwa kí gbogbo aráyé kí ó máa wà nínú ẹ̀rù rẹ̀ nítorí tí ó ti sọ̀rọ̀ ó sì ti ṣẹ ó pàṣẹ ó sì dúró ṣinṣin wàyí ẹ̀tẹ́ tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun àsọtẹ́lẹ̀ lè ní gbèdéke o tí a gbélé fún àpẹẹrẹ ìwé Àìsáyà orí kìíní ẹsẹ̀ kọkàndínlógún sọ pé ìwọ yóò jẹ èrè ilẹ̀ náà bí o bá fẹ́ bí o sì gbọ́ràn bákan náà nínú ìwé Àìsáyà orí ìkẹta ẹsẹ̀ ìkẹwàá ó sọ pé sọ fún olódodo pé yóò dára fún un àmọ́ ṣá nígbà tó bá di ti àṣẹ Ọlọ́run kò gbé gbèdéke kankan jáde o níbi ẹsẹ̀ àkọ́sórí wa tòní ó sọ pé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà ìmọ́lẹ̀ sì wà ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ló ti wà nípa Ábúráhámù pẹ̀lú àwọn àsọtẹ́lẹ̀ yìí tó jẹ́ wípé yóò di bàbá orílẹ̀-èdè púpọ̀ àti pé àwọn ọmọ rẹ̀ yóò pọ̀ tó bẹ́ẹ̀ bí àwọn ìràwọ̀ ojú ọ̀run àmọ́ ṣá nínú ìwé Genesis orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹrìnlá Ọlọ́run kàn rọra sọ pé ní oṣù mẹ́sàn-án Sarah yóò bí ọmọkùnrin èyí sì jẹ́ àpẹẹrẹ kedere bí a ṣe lè yí àsọtẹ́lẹ̀ padà sí àṣẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run o ní àwọn ohun tí o ní láti ṣe o láti lè yí àsọtẹ́lẹ̀ padà sí àṣẹ nígbà tí o bá fẹ́ ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run o lè yí àsọtẹ́lẹ̀ tí ó fún ọ padà sí àṣẹ láti mú Ọlọ́run ṣe èyí o ní láti bu ọlá fún bíbu ọlá fún Ọlọ́run kì í ṣe nípa ohun ìní rẹ nìkan Ábúráhámù kò fún àwọn àlejò rẹ̀ ní ẹ̀bùn kankan ó kàn bu ọlá fún wọn nípa gbígbà wọn sí ilé rẹ̀ ni o lè bu ọlá fún Ọlọ́run nípa gbígbọ́ràn sí àṣẹ rẹ̀ lẹ́nu àṣẹ rẹ̀ bíi pé kí o jèrè ọkàn ìwé Mátù orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkàndínlógún títí di ẹsẹ̀ ogún o tún lè bu ọlá fún Ọlọ́run nípa ṣíṣe iṣẹ́ nínú ìjọ rẹ̀ àti fífi àkókò rẹ̀ sílẹ̀ fún Ọlọ́run ìwé Òwe orí ìkẹta ẹsẹ̀ ìkẹsàn-án ọ̀nà mìíràn láti bu ọlá fún Ọlọ́run ni níní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé Lúùkù orí ìkeje ẹsẹ̀ ìkíní dé ìkẹwàá nígbà tí balógun ọ̀run tó rán àwọn àgbààgbà Júù láti bẹ̀ Jésù kí ó wá tọ́jú ọmọ ọ̀dọ̀ rẹ̀ tí ó ṣe aláìlera Jésù sì ṣetán láti ṣe bẹ́ẹ̀ títí tí ọkùnrin náà tún fi rán àwọn ọ̀rẹ́ rẹ̀ láti sọ fún un pé Olúwa ìwọ kò ní láti wá sí ilé mi nítorí pé mo mọ̀ pé ọ̀rọ̀ rẹ dájú bí ìwọ náà ni ọ̀rọ̀ rẹ rí sọ kìkì ọ̀rọ̀ kan a ó sì mú ọmọ ọ̀dọ̀ mi lára dá ìwé Lúùkù orí ìkeje ẹsẹ̀ ìkẹfà dé ìkẹjọ ìgbàgbọ́ ọkùnrin yìí náà ó ya Jésù lẹ́nu ó sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ lára dá lẹ́sẹ̀kẹsẹ̀ fífi ọpẹ́ fún Ọlọ́run jẹ́ ọ̀nà mìíràn láti bu ọlá fún un nínú ìwé Lúùkù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkejìlá dé ìkọkàndínlógún àwọn ẹlẹ́ṣẹ̀ mẹ́wàá ló sọ fún Jésù ó béèrè lọ́wọ́ Jésù fún àánú ó sì sọ fún wọn láti fi ara hàn àwọn àlùfáà wọ́n gba ìmúláradá wọn lójú ọ̀nà ṣùgbọ́n ẹnìkan ṣoṣo nínú wọn ló padà wá láti yin Ọlọ́run Jésù sì pàṣẹ
ìsọdi mímọ́ rẹ̀ lórí ìlera rẹ̀ nítorí pé ó padà láti dúpẹ́. Olùfẹ́, bí o ṣe ń tẹ̀lé àwọn ìlànà wọ̀nyí, mo gbàdúrà pé gbogbo àsọtẹ́lẹ̀ rere tí o ti gbà yóò di àṣẹ ní orúkọ Jésù. Àmín. O lè mú Ọlọ́run yí àwọn àsọtẹ́lẹ̀ rẹ̀ kí ó di àṣẹ nípa rẹ nígbà tí o bá bu ọlá fún un. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Ọlọ́run jọ̀wọ́ fún mi ní oore ọ̀fẹ́ láti bu ọlá fún ọ tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé gbogbo àsọtẹ́lẹ̀ tí o ti sọ sínú ayé mi yóò di àṣẹ àtòkè wá. Gbogbo àwọn àsọtẹ́lẹ̀, àwọn ọ̀rọ̀ ẹ̀rí, àwọn àsọtẹ́lẹ̀ tí o ti sọ, ìwọ yóò sọ di àṣẹ, yóò sì wá sí ìmúṣẹ kánkán. Ògo ni fún Olúwa nítorí tí o ti ṣe o. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.